kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹdí odò bíbò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún 2026 tó ń bọ̀ yìí. Yóò dé bá wa láyé láàyè àti láyé rere. Lágbára Ọlọ́run ọba kí 2026 tó dé àti nínú 2026 ayé ò ní lo picture wa fún RIP lágbára Ọlọ́run. Kán wá lo picture wa, kán wá kó àyà RIP kò ní ṣẹlẹ̀. Tọmọtọmọ tọkọtọkọ tayataya lágbára Ọlọ́run ọba. Ẹ wá kan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹ wá gbọ́ tó ń dùn mí nínú àti tó ń ṣí mi lórí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Amẹ́ríkà wọ́n bọ́ọ̀bù Sókótó ibi táwọn agbésùnmọ̀mí wà. Wọ́n bá sọ pé kíní yẹn the good, the bad and the ugly. Torí bó ṣe ní dáadáa nínú náà ló tún so àìdá ẹyọ kan mọ́ra. Àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti sọ̀rọ̀ lé lórí káàkiri àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní aftermath. Kódà àwọn èèyàn ti ní kí Gumi gbórí wá sí káwọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀. Èmi ò fẹ́ kó jẹ́ mi nìkan máa sọ̀rọ̀. Mo wá rìpọ́ọ̀tù tó ń ṣẹlẹ̀ fún yín ni. Àwọn Fúlàní fúnra wọn, àwọn Haúsá, àwọn Northerners, májẹ̀ náà Fúlàní, àwọn Northerners, wọ́n ti ń sọ pé kóró gbá lẹ́nu Gumi, yẹn gan ni máa kọ́ fi wọlé. Wọ́n ti ń sọ pé kóró gbá lẹ́nu Gumi, kí Gumi panumọ́ láyé ẹ̀ kó má ìfà bọ́sítà wá sọ̀rọ̀ wọn. Wọ́n ló bá Islam lójú jẹ́. Wọ́n ní rọ̀gọ̀rọ̀gọ̀ tó ń ṣe yìí ó bí àwọn nínú, máa jẹ́ kẹ́ ẹ̀ wò. Gumi fúnra rẹ̀ sọ pé nítorí nísìnyí tí wọ́n ti stigmatize àwọn agbésùnmọ̀mí, tíjọba ti pè wọ́n ní terrorist, olóò ti yọwọ́ nú ọ̀rọ̀ wọn. Ó yọwọ́ nú ọ̀rọ̀ wọn, kò dẹ̀ yé sọ wípé bí wọ́n ṣe ń bọ́ọ̀bù wọn yẹn ò dáa. Kò yé sọ bẹ́ẹ̀. Ó máa bá débi wípé lágbára Ọlọ́run máa gbé òun náà. Mùsùlùmí lèmi, ṣùgbọ́n gbogbo tí Gumi ṣe pátá ni mo against. Kò síbi kankan nínú Quran tẹ́mi ká o tọ́lọ́ ti pàṣẹ pé ẹ lọ pa ẹnikẹ́ni, tàbí inú àdìs tí mò ń kà táwọn ọbẹ̀ ti sọ pé ẹ lọ bọ́ọ̀bù ẹnikẹ́ni. Àwọn tó bá ṣàgbélẹ̀rọ yẹn láti fi ba Islam jẹ́ wọ́n kàn ń ṣe ni. Ẹ bá pa wọ́n, ẹ pàdé ànọ́bí làlùjọ náà, gbogbo náà ti sọ bẹ́ẹ̀. Gbogbo tí anybody báwọn kò sọ, Muslim lèmi, mi dẹ̀ ka gbogbo rọ́bìṣì tó ń ṣe kiri, mi ń kárí bì kankan. Ẹni bá pààyàn kí wọ́n pa, tó pààyàn lọ́nà àìtọ́ kí wọ́n pa òun náà ni Islam sọ. Ẹni bá ti pààyàn lọ́nà àìtọ́ o kí wọ́n pa òun náà ni. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, àbáwọn ní Bíbélì náà ṣe sọ. Ẹni tí ó bá ti kọjá àyè sáwọn ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀ tí ó rò, onítọ̀hún ò lè rí ìyọ́nú Ọlọ́run ò lè foríjì. So gbogbo tí Gumi sọ kiri, àwọn mùsùlùmí kan ti dìde ní north pé èyí sọ pé ní parkway kó panu ẹ mọ́, tí ò bá ti wá gbọ́ lágbára Ọlọ́run ọba àwọn abáwá gbé láìpẹ́ yìí. Yes, bí bọ́ǹbù ti Amẹ́ríkà bọ́ǹbù àwọn eré àkàn ní Nàìjíríà ó dáa, inú wa dùn, inú tèmi gan dùn, torí n tó ṣẹlẹ̀ ní ìjọ yẹn gangan ẹ jẹ́ n sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ṣé ẹ rí lóòrùjọ yẹn intelligence report ni wọ́n gbọ́. Gbogbo àwọn ISIS pátápátá wọ́n fi ìpàdé síbì kan ní Sókótó. Ní ìjọ yẹn lóòrùjọ yẹn mọ́jú ni wọ́n fẹ́ ṣe ọjẹ́ tó lágbára. Mo rò gbogbo à ń gbọ́ ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ká ní wọn ṣe ń tọ́ ṣe ń jọ yẹn ni ilẹ̀ ìbákọ̀ mọ́ àbákọ̀ gbọ́ pé èèyàn bíi 500,000 Sókótó wọ́n bọ́ọ̀bù wọn mọ́lé, èèyàn bíi kíní kan ní Sàfàrà wọ́n pa wọ́n run, tó dẹ̀ máa já wọn sísìn yẹn ló ṣiṣẹ́ yẹn. Intelligence report cherry Minister of Defence tó wà ń bẹ̀ sí a very good move ni Tinubu make o, very good move láti yan máa yẹn ní Minister of Defence. Mo dẹ̀ tó sọ ẹ jẹ́ kájọ máa fàdúrà ràn máa yẹn lọ́wọ́. Àwọn lágbájá báwọn náà ṣe ń ṣe fèrèfèrè ńgbà yẹn rèé, àwọn Fúlàní padà rọ́wọ́ tó wọn. Lágbájá ni o, Colonel Ali ni o, wọ́n wò pọ́n jẹ́ nọ́tánà ẹgbẹ́ àwọn. Tó bá ti lè jẹ̀pọ̀ fẹ́ lẹ́yìn Fúlàní báyìí. Kódà bọ́ǹbù tó ṣẹlẹ̀ yẹn ní Sókótó, àwọn kan sọ tí mi ìfẹ́ gbàgbọ́ torí mi tí ìrárí dájú ẹ̀. Kódà mo rí kànú right up ẹnìkan tí mi ní dárúkọ
tó dẹ̀ jẹ́ nìyẹn kò sí rọ́nu right up ẹ̀. Àwọn kan sọ pé Bello Turji wà náà tó bọ́ǹbù mọ́ bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ìṣẹ́gun tó ga ni, ìṣẹ́gun tó ga ni. Oríṣiríṣi fídíòs mo ti kó wa kó ní kálukú wa gbọ́ ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi àtàwọn ọ̀rọ̀ tó àwọn èèyàn ń sọ pàápàá jùlọ lórí ìṣẹ́gun tá à ń rí lórí àwọn agbésùmọ̀mí. Ẹ má yẹ kí n tàn yín, we either take it or we leave it. Tinubu ò sùn lórí ẹ̀ o. Ní ìgbà kan òun náà bẹ̀rù pé second term bọ̀ bóyá ariwo tá a wá ń pa lọ́tún ló sì ní o lọ́lọ́ ní kí bàbá tẹ́tí gbọ́ o. Bóyá dẹ̀ ti wà nù bàbá tẹ́lẹ̀ láti treat fuck up wọn wouldn't know. Bóyá bàbá dẹ̀ ti make up mind ẹ̀ pé n tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ bí ìbá lọ second term kí n má lọ àti ìmọ̀ o. Bọ̀ tí mo mọ̀ ni pé ìjọba Tinubu mọ gbogbo tó ń ṣẹlẹ̀ sí security Nàìjíríà. Gbogbo discipline tí wọ́n fún àwọn Fúlàní ìjọba Tinubu mọ̀ ń pa ẹ̀. Látẹnu àṣẹ ẹ̀dẹ̀ ni. Ṣé mọ̀ pé tí Minister of Defence bá gbọ́ instruction pé àwa lẹ́yìn ẹ máa dó lọ òun gbọ́ a máa fi kanra sọ̀rọ̀ ni ó ní máa dó lọ gbogbo ẹ̀yìn ìjọba lẹ́yìn. Àwọn Senate àwọn National Assembly inú wọn dẹ̀ ń dùn bó ṣe ń ṣe yìí torí instruction táwọn náà fún ni nígbà tán máa approve ẹ̀. But my fear is that àwọn tó ti ṣe bẹ́ẹ̀ lánàá pápá ni Fúlàní fi wọ́n lánàá wọ́n kàn wá rọ́kàn pa pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ni. Mo ṣe ń bẹ gbogbo ọmọ káàró òjíire tó bá ń wò mí wípé ẹ jẹ́ kájọ máa ṣàdúrà fún Christopher Musa kọ́ lọ jẹ́ kó ṣàṣeyọrí. Kádẹ̀ tó máa tọrọ fún Mr. President kí second term agenda kó má gorí ẹ̀mí wọn kó má yín dá bí security ṣe ń lọ yìí kó má padà fún yín dà pé ẹ má pa wọn mọ́ kó má ṣe bẹ́ẹ̀ o. Kọ́ ló ń jẹ́ kí president náà máa fọwọ́ sí lọ báyìí. Ká lè sùn ká lè fọwọ́ rọrí Nàìjíríà. Ká lè rìnrìn àjò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá fẹ́ lọ sí Àbújá mo fẹ́ràn kó jálẹ̀ ni máa ń gbéra. Torí tílẹ̀ bá máa mọ́ ẹ ti dé Jàbí park. Tó bá dẹ̀ jẹ́ káà ni mo wọ̀ fẹ́rẹ́fẹ́ ni màá gbéra l'Abẹ́òkúta. Àwọn máa sọ pé aago mẹ́rin rè ẹ ti d'Àbújá. Èwo la tó ń ṣe bẹ́ẹ̀ mọ́ ń sìn. Àfikẹ́ ìwówó aeroplane ẹ̀rọ àwọn ọ̀pẹ fẹ́ lọ Àbújá ní business l'Àbújá o àfikẹ́ ìwó aeroplane otherwise lẹ́yìn ọba ṣọ́ra alọ́ ẹ̀nà máa rí wọn nira boy. Àwọn kan sì ń take risk yẹn o but the risk is too high for me torí ẹ̀bùsọ̀rọ̀ ayé àjókòó lé mi nígbà ní business l'Àbújá máa wówó plane nígbà tí níjà ara àjókòó lé mi jẹ́ kódà gbogbo nọ́ọ̀tì kódà tó fi dé Ìlọrin pé mò ń lọ Ìlọrin lọ́wọ́ tí mo wà ìwúrí tí ẹ̀rù pé Ìlọrin wà ní àjẹ́ndà mi rárá tí ó yẹ kó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ gbà kan àlọ Àbújá bí ẹni lọ Èkó sábẹ́kúta ni. Kódà àwọn olórí wa gan wọn ò lè wa mọ́tò mọ́ ń sìn látàbújá sí ìsàlẹ̀ tó jẹ́ tẹ́lẹ̀ àwọn ìjọ kan wà mo tàbújá bọ̀ mímí kò lọ wájú mi báwo ni gọ́fúnà Ondo state gbà ẹ̀ ó lọ wájú mi báyìí bí Èkìtì state bóńdó state mọ̀ tó jẹ́ gọ́fúnà ẹ̀mọ́ gbà náà ó lọ wájú mi convoy ẹ̀ lọ wájú bá látàbújá láti jọ gbéra tí ò dẹ̀ sí tó fẹ́ ṣẹlẹ̀ sí anybody but láyé ìsìn ìṣọ̀bíyàn kan rí ló ṣe jẹ́ pé kíjọba tó wà ń bẹ̀ yà bẹ̀ wọ́n bọ́n ṣe ń ṣe ìláfẹ́ kán máa bá wa pa wọ́n láṣẹ káwọn àmì wá free láti operate. Àwọn foreign aids náà kán máa yìn dá wọn but kíní kan ni mo kàn fẹ́ bí Amẹ́ríkà fún they should get their data right torí pé àwọn incident kan ṣẹlẹ̀ ní Offa tó jẹ́ pé àwọn bọ́ọ̀bù tó ń ránṣẹ́ yẹn ìmí ìbalẹ̀ sí Offa tó ṣàmìyàn léṣe gan-an àwọn aláìṣẹ̀ tá ní ká gbèjà tó tún jáwọn gan-an tó forí kó o when next tó bá tó máa ṣe irú ẹ̀ èyí tó ṣẹlẹ̀ you am too sure ìbẹ̀rù bójó ti mú àtàìsì sí o àti lákúráwà sí o àti bandit gòtò ẹ̀sìn tó jẹ́ bandit mọ̀ terrorist gbogbo wọn sì ti wà ní ìbẹ̀rù bójó tẹ́gbẹ́ gbọ́ pé wọ́n operate bí kan wọ́n yọ ṣe ń sìn ní wàláì nọ́mbà yẹn reduce to the barest minimum láti ìgbà tí Minister of Defence ti dé ni ìlú tó jẹ́ tẹ́lẹ̀ wọn àwọlé bíbà ó ti ń dínkù máa yẹn dẹ̀ ready láti gbọ́ àwọn informations tó ga ní òrùjọ́ yẹn ká ní
ní kán kí Amẹ́ríkà má ṣe tó ṣe yẹn ni I heard it from a reliable source. N tí ìbáṣẹlẹ̀ mọ́jújọ́ yẹn kò bá má ṣe sọ. Àwọn ISIS yẹn ní meeting. Ọdún fake video kan lọ ta tán fi òkú wọn hàn rẹpẹtẹ tán láwọn ní àwọn kọ́ petroleum explosion nìyẹn. Ẹ ti rí táǹkà tó ń jóná bíi méjì tó ń jóná ní ọ̀kan ayọ̀ àwọn èèyàn kú bẹ́ẹ̀ ni ibi ẹ̀yẹn ló jẹ́ pé but eléyìí tẹ́ tó ṣẹ̀ṣọ́ tán sí àwọn eléyìí àwọn tó ṣẹlẹ̀ ní Ọ̀fà nìyẹn àwọn tí bọ́ọ̀bù yẹn balẹ̀ wọn jẹ́ lọ́fà ni gbogbo ẹni máa ní kán ṣò fún wa bọ́tà ní ṣòkú àwọn tí táǹkà jó tó rà ní business pẹ̀lú àwọn yẹn mo sympathize pẹ̀lú wọn kọ́ lọ́ fọ̀rọ̀ kẹwọn. Mr. President ẹ̀sìn ilẹ̀ṣẹ̀ ṣe ń tá a fẹ́ then finally good news kan tí mo wá ní tí màá ní kán fi parí fídíò tí mo fẹ́ tí mò ń ṣe ó ní kílẹ̀ yẹn èèyàn máa ń pe bàbá yẹn àáfà Ọ̀fà àáfà Ìwó ìmọ̀rúkọ oyè tẹ́yìn èèyàn fún bí Sheikh àbíkílẹ̀ ń pè láti Ìwó àáfà tó máa ń sọ̀rọ̀ yẹn tó máa ń gbèjà Olúwo àáfà yẹn padà sọ ọ̀rọ̀ tí ó dùn mọ́ mi àáfà yẹn jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé nítòun inú òun dùn sí kán bá wa bọ́ọ̀bù gbogbo àwọn apanirun gbogbo ẹni bá pààyàn kí wọ́n padà mú ni ọ̀rọ̀ táfà yẹn sọ inú mi dùn débi pé mo gbé fídíò yẹn báyìí pé màdé nìkan play ẹ̀ káwọn èèyàn gbọ́ àsórí bàbá yìí pé ní tó sọ yìí orí sọ kódà tó post fídíò yẹn sọ lábẹ́rẹ́ pé ẹ̀ṣẹ̀ sọ táyé fẹ́ kẹ́ sọ ní mi ò rí wèrè mùsùlùmí kan lẹ́yìn irú àwọn Gumi yẹn tó jẹ́ pé kan náà ni wọ́n tó ń benefit inú aburú tó ń lọ mùsùlùmí kan tó jẹ́ sane muslim kò jẹ́ mẹ́fà máa bá wọn sọ pé wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn o ọlọ́run kan òun kan pa wọ́n láṣẹ wọ́n brainwash wọn ni èmi ò mọ bí táwọn mi ti dúró pé ẹ bá ti pa wọ́n ẹ pàdé mi lálùjọ ní èwo sáwọn mi lò lálùjọ náà ni ìbálòun promise òun náà lálùjọ náà ni tó bá dọ̀dà tọ́lọ́run bá ní bẹ́ẹ̀ kọ̀ mọ́ ń kọ́ òun náà máa sọ bẹ́ẹ̀ wọ́n lọ bá lóhun òfin wíwọ́ sálùjọ náà mọ̀ ta ní fẹ́ mọ́ lọ́hùn tá máa sọ pé ẹ bá ti pààyàn ẹ pàṣẹ mi lálùjọ náà èmi ò rí tánà bí sọ bẹ́ẹ̀ gbogbo àwọn tó dẹ̀ ṣe yẹn ní agbára ọlọ́run ọba ọlọ́run á bá wa kó wọn tán pátá gbogbo àwọn northerners tán mọ̀ ọ́pẹ́ àtọmọ Yorùbá tó mọ̀ ọ́pẹ́ tán benefit ọlọ́run á kó gbogbo wọn àti Yíbò inshallah gbogbo ẹ̀ máa di ohun gbàgbé láìpẹ́ láì jìnnà ṣẹ́ni wọ́n ka àwọn àyà Kùránì nìkan tó ń sọ pé gbogbo ẹ̀ propaganda ni propaganda ẹni tó wáyé kan brainwash òun tó ń kó lọ sí àárín wọn tó náà lọ bá wọn pààyàn á kàn kú dànù á dẹ̀ tún jẹ̀bi Ọlọ́run á tún jẹ̀bi Ọlọ́run ọba yes good news náà ni fún wa torí pé ìtàfẹ́ kó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ìtàfẹ́ kó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìṣẹ́gun yẹn dé kó dédé lẹ̀ láfẹ́ gbogbo àwọn onúgbò wa pátá kọ́ bá wa wùmígéètì ẹ̀ kọ́ bá wa pa gbogbo wọn tán pátá kó free kí Fúlàní apanirun kan sá gbogbo àwọn tó ń wá Nàìjíríà tó sọ Nàìjíríà di dumping ground wọn ẹ̀ kọ́ padà sí ìlú tán ti wá torí àìmọye àwọn tó kì í ṣe Nigerians tí wọ́n wà náà tó ń pààyàn yìí mo play fídíò kanjọ́ kan àwọn kan tó ń gbé Mali tó jẹ́ ọmọ Nàìjíríà tó ń gbé Mali wọ́n sọ fún mi pé èdè Mali làwọn Fúlàní yẹn sọ can you imagine láti òdìdí Mali kí Fúlàní wọlé wá máa pọ̀ ọmọ Nàìjíríà èyí tí defence minister bẹ̀rẹ̀ àti Mr. President ọlọ́run á fún wọn ṣe délẹ̀ o kí ni fẹ́ waste time wa máa fẹ́ kán lọ kílẹ̀ bẹ́ẹ̀ kí n tó lọ dictionary wa ṣì wà fún títà ẹ má gbàgbé àwọn tí wọ́n ń béèrè wọ́n sì ń béèrè fún òun náà ní 29,000 ni a ṣe ń tà ẹni tó bá fẹ́ gbà ẹ free láti pè wá bẹ́ẹ̀ náà ni Mr. Baba Mayegun Dr. Mayegun àwọn náà kódà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láyé àwọn èèyàn ẹ̀yin tẹ́ bá ní pápẹ́ ní bá ní spiritual problem àbí àrùn kan kejì ló ń ṣe yín kì í ṣe gbogbo àrùn ló normal o àrùn míì wà àfi ṣe ni spiritual ni
ẹ pè Dr. Mayegun. Ẹlòmíì ti ṣe ó sàbọ́ sí kọ́ àwọn kan dẹ̀ jókòó ti pé ṣé wọ́n ò ní rọ́nà lọ. Ọlọ́run máa ń lo àwọn kan ní sábàbí tó máa fi gbàgbára lọ́wọ́ àwọn alágbára tó fagbára rẹ̀ níjẹ́. Ọlọ́run lo Dr. Mayegun sábàbí, ẹ pè bàbá yẹn. So far àwọn tó ti ń pè wọ́n mi ò rò wọ́n rí àbúrú kan bẹ́ẹ̀ni bọ́dì ò fẹjọ́ bàbá yẹn sọ rí. Bàbá yẹn ṣe dáadáa. Mo wá ní good news kan fún wa. Ṣé ẹ rántí pé ìgbà kan mo wá polówó àwọn tó ń invest bí báyìí? Mo ní good news fún wa pé next week tá máa mú yìí àwọn tí wọ́n invest máa gba the first payment tí wọ́n ní next week tá máa mú yìí. Mi ti ẹ̀ mọ date tí máa yẹn torí specifically ní máa yẹn message mi pé date báyìí o àwọn tí wọ́n invest in the first set wọ́n máa gba owó wọn o ní date báyìí. Aha. Okay. Wọ́n ní January 7. Wọ́n ní the first set of disbursement will be in January 7, 2026. Tìdùnnú ni wọ́n fi announce it fún mi. Wishing you more profound success in the coming new year. Thank you and appreciate you. Message on send sí mi nìyẹn. So 419 ni 419 kọ gbogbo àfojúrí. Ìyàwó pé mi nǹkan ní forúkọ síta ni torí security àwọn tó bá gbowó. Bọ̀ máa kàn jẹ́ kárí payment yẹn pé lóòótọ́ o dollars báyẹn ní báyẹn dollars báyẹn wọ́n san ó jáde o àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbowó wọn. Ẹ̀yin tẹ́ bá sì ní interest ẹ pé nọ́mbà máa yẹn ẹ pè wọ́n ní tí ẹ wàá mọ̀ bóyá ó sì ń gbà àwọn èèyàn máa bọ́ gbà bẹ́ẹ̀ ó kàn mú mi ẹlòmíì iṣẹ́ ń gbọ́ for the first time tó náà dẹ̀ fẹ́ jẹ àǹfààní yẹn mi mọ̀ Mr. Adéwálé Jonathan ẹ pé nọ́mbà wọn mi mọ̀ bóyá sì ń gbà àwọn èèyàn àbí wọn ò gbà mọ́ tẹ́ bá bi wọ́n léèrè tó bá sọ pé àwọn sì ń gbowó well tó bá láwọn ò gbà mọ́ ẹbí wọn pé báwo náà tó fẹ́ ṣe another set ẹbí wọn torí nǹkan tí mi àti wọn jọ discuss èmi sọ fún wọn pé kán má stop kìíní yẹn àǹfààní ló jẹ́ fáwọn kan ẹlòmíì lówó lọ́wọ́ ó wò pé kí ló ń fẹ́ invest lé lórí tó bá rẹ́ni tó ń bò invest owó yẹn tó ní má wọrí kájọ máa pín profit wa percentage tán dẹ̀ fẹ́ sọ yẹn high ó high gan mọ́ ó báwo máa ṣe fẹ́ máa san bet nígbà kan invest ẹ̀ wọ́n fi manufacture ni ó likely kan rí san náà from me ó possible rather kan rí san ṣebí profit náà fẹ́ máa san jáde so it is possible so on the 7 àwọn tó invest wọ́n gba the first payment I will sit here inshallah and I will announce. Thirdly ni pé program wa searching for a sports hero ẹ̀yin tẹ́ bá gbọ́ for the first time a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ó ti ń trend lórí YouTube channel wa it is the first sports show tá a máa ṣe nínú channel yìí yes first sports show tá a máa ṣe nínú channel yìí a record ẹ̀ ní 15 16 17 18 4 days 15 16 17 18 la record of December a dúpẹ́ fọlọ́run ó ti jáde àti bẹ̀rẹ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wò ó wà lórí channel wa BGI TV ó wà lórí channel wa it's a sports show ẹ bá wa pín fáwọn ọmọ yín káwọn náà wò ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà on the 12 13 14 15 òun la tó máa ṣe mí èyí tá a ṣe last a dúpẹ́ fọlọ́run pé a rí ọmọ tọ́lọ́ ní kó qualify fún owó tó fi bẹ̀rẹ̀ school ó ti wà federal poly láàrún sí 250,000 òun náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ program yẹn ló kọ́ ṣe fún wa 250 dẹ̀ ló qualify fún 250 yẹn ń ṣe lọ́lọ́ dẹ̀ fi ṣe school fees ẹ̀ tó fẹ́ san tí ò jẹ́ kó lọ school àtọwọ́ ilé ó kàn lọ fi san ní straight òun lẹ̀ ń wò yìí ó ti wà federal poly láàrún sí. The program is searching for a sports hero àdẹ̀dúpẹ́ fọlọ́run pé program náà ti lọ fẹ́yìn tẹ́ bá ní interest Abẹ́òkúta la ti ń record ẹ pè phone number mi for more details ẹ pè phone number mi for more details. Searching for a sports hero is totally sports reality program different sports là ń béèrè nínú ẹ̀ and àwọn èèyàn tó ti wá ṣe àtìrẹ́ni tó gba 100,000 tó sáré lọ fi oúnjẹ sílé ẹ má wọrí tẹ́ bá ti mọ̀ passport you make money out of the program tẹ́ bá sá ti mọ̀ passport ṣe máa wo UEFA Champions League ẹ máa wo Premiership ẹ máa wo Serie A ẹ máa wo Ligue 1
ẹ máa wo Nations Cup tó ń lọ yìí àtàwọn other sports bẹ́ẹ̀ fọkànbalẹ̀ ẹ ti gbowó ẹ ti mú èkó owó. You just come to Abeokuta on the 12, 13, 14, 15 lágbára Ọlọ́run ẹ̀yin náà máa rí ti yín ṣe ń bẹ̀. Aago méje àárọ̀ ni program máa ń bẹ̀rẹ̀. For more details for the venue, call my phone number 081 36 37 23 61 081 37 23 61. ẹ máa rí phone number yẹn lójú screen. Ẹ pè phone number yẹn kí ẹ pè mí máa ṣàlàyé full details fún yín. Kò sí nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ yín, free of charge ni fẹ́ tó bá ní interest. Ó yá ẹ jẹ́ ká lọ wo àwọn videos tí mo gbé wá. Ẹ ṣé o, happy new year in advance. Top of the day, ladies and gentlemen. I hope this meets you well. Honestly, with the way Sheikh Gumi is going, he's going to even cause more harm than good to the religion of Islam. I sincerely do not support what he's doing, because I wonder how you are going to be sympathetic to terrorists and forgetting the victims of the terrorists. How can we continue like this? And if Sheikh Gumi continues to do what he's doing, it's going to even make the situation more complicated, and because he's an Islamic cleric, is going to bring more bad light to the religion of Islam. I am advising Sheikh Gumi to read the room. Please, Sheikh Gumi should read the room and understand what is happening, and stop making, he should just stop commenting. Because he is further he's exacerbating the entire situation to be even worse than what it is. We cannot support negotiation with terrorists. There is nothing you are going to come and tell me that is going to make me accept that these guys are doing the right thing, or they're unaliving people because of something was done to them. We have to be very, very strategic in our thoughts. So please, Sheikh Gumi should read the room and understand the situation, because now that the whole Christian genocide thing is trending, now that we are having a lot of attention in our country, now that the religion of Islam is really painted in a bad light, it is not a good time. It is not a good time for such comments and remarks. Please, he should stop it. I am not with Sheikh Gumi on his plight of negotiating with terrorists or bandits. There is nothing that you can compare to the life of a human being. You cannot compare the life of cows to the life of a human being. So this is just what I'm here to say. This has to stop. I am a Muslim, and I disassociate myself from what Sheikh Gumi is saying. I disassociate myself from the mode of operation he wants to imbibe, and say he wants there should be negotiation with terrorists. I do not support that. I do not support that. You cannot be a terrorist apologist and you are going to expect us as Muslims to support that type of ideology. So please, Sheikh, sir, please, I think it's high time you just step by the side and let's see how these things is good. Because now you are exacerbating it, you are making the entire situation worse, and then the religion of Islam is being painted into a much more bad light. Because now people are saying that, oh, this is it, since he's an Islamic, because you being an Islamic cleric, you are like a key figure in Nigeria and the religion of Islam in Nigeria. So anything you say is going to be generalized and is going to be taught that every Muslim in Nigeria has the same context, has the same ideology of negotiation with terrorists. I disassociate myself from that, and please, sir, I urge you to just please remain quiet for the meantime. I'm begging you in the name of God. Negotiation with terrorists has no place. It has no place in humanity. How do you want the families of the people that were unalive to think? How do you want them to feel and think? Please, sir, this should stop. Thank you. Sheikh Gumi, I wish that your son, who just graduated from military school, be posted to the war front for terrorists to do to him what they are doing to the children of poor people
who are being injured and eliminated every day by these people you are supporting. Sheikh Gumi, you were born in 1960. I was born in 1959. You went to medical school. I went to medical school. You are an Islamic cleric. I am a Christian cleric. You were born in the north. I was born in the south. The southern part of Nigeria. But we enjoyed a peaceful nation. In the north, in those days, you could travel throughout the night. In the north, you could carry money and walk in the streets. Sheikh Gumi, same thing in the south. Sheikh Gumi, you enjoyed the privileges of the fact that your father was a northern clerical elite and you were able to join the military and become a medical doctor. You enjoyed the benefits of this country just like as I did. The simple question I want to ask you is that, is the average young northerner who was at the age of maybe 20, 21 when you entered military school, is he enjoying the peace, the security, the comfort, and the interreligious harmony that you enjoyed when you were growing up? If it is no, then you are a hypocrite. You are a bloody hypocrite, because the North has been decimated, has been polarized, has been rendered inhospitable. Sheikh Gumi, you said that Trump's airstrike in collaboration with the federal government would negate our sovereignty. I ask you a simple question, sir. What is the sovereignty in the state, in some parts of Borno State, Zamfara State, and Kebbi State, where terrorists who are not Nigerians to a large extent, remember what one of your governors said, that they imported them. So what sovereignty are you defending when non-Nigerian, non-state actors are responsible for the evil of decimating Christians, just as they did, Muslims, just as they did in Maiduguri, and constituting a nuisance to Christians in different parts of the north and in the south? Sheikh Gumi, schools were closed recently in several states in the north. Was that how the educational system was when you went to school? Why are you being hypocritical? Why are you blinded by your religious bigotry and your Fulanization attempt to conquer Nigeria? Sheikh Gumi, you talked about sovereignty. A nation that cannot protect itself has lost sovereignty. Sheikh Gumi, you talked about foreign intervention in Nigeria. I want to ask you a simple question. Did Nigeria go to Sierra Leone? Did Nigeria go to Liberia? Did Nigeria go to Congo during Ogbemudian's time? Did Nigeria go to Lebanon? Did Nigeria go to Nigerian forces go to Yugoslavia? If the answer to those questions remain yes, that means you are very illogical in saying that foreign intervention in a nation is wrong. When a nation has lost the capacity to defend itself, foreign intervention can take place. You said that you can't bomb terrorism out of a nation. I ask you a simple question. American and NATO intervention in Sarajevo and Kosovo, what was the result? It ended the genocide. It ended the genocide. It ended the interreligious war. So airstrikes are not ineffective in ending terrorism and genocide. You are operating in an archaic military era when you left the NDA.
today, the federal government is collaborating with the American government and with other partners that will soon join. If the airstrikes are done and the Nigerian military goes there to do mop-up operations, it would, to a large extent, lead to the decimation of these terrorists. Sheikh Gumi, I wish that your son, who just graduated from military school, be posted to the war front for terrorists to do to him what they are doing to the children of poor people who are being injured and eliminated every day by these people you are supporting. Sheikh Gumi, one of your associates, who to a large extent was acting as a mediator, as a negotiator, is being prosecuted for collecting money that was meant for the release of hostages that he did not remit, and he was a beneficiary of the rot of banditry. Sheikh Gumi, could you be saying this out of your sympathy for terrorism and for the evils that they have done in the northern part of Nigeria? Sheikh Gumi, you said that Nigeria should involve China and Turkey and Pakistan. I laugh at your logic. I laugh at your logic. The Chinese, you are talking about exploitation of minerals and whatever and whatever. The Chinese have been accused by people who are on ground of being interested in the gold, the lithium, the californium, and the rare earth minerals that are located in Zamfara State, Sokoto State, and all parts of the north. And there have been indications of Chinese people being apprehended, abducted by terrorists. So the Chinese, their hands are not clean in your suggestion that Nigeria should seek help from them. You mentioned Turkey. Sheikh Gumi, your understanding of international military alliances seem to be very, very archaic. Turkey is heavily dependent upon the United States of America for armament and for intelligence sharing, and if I'm right, Turkey is a member of NATO. Sheikh Gumi, your understanding of international military strategies seem to be very archaic, as I've reinstated. I wonder why people call you a prominent Islamic cleric. If at this level of intelligence you become prominent and a prominent Islamic cleric, then we are really in serious trouble, and it reinforces the fact that I used to say that religion in Nigeria is an assassin of the intellect. If somebody like you is a well-known Islamic cleric, Sheikh Gumi, who arms Pakistan? Pakistan and India, they buy armament from America. And you want Pakistan to come? Pakistan, that is an Islamic nation. You want to bring an Islamic nation into a theater where there are multi-religious people and there is an accusation of Christian genocide. Do you know that Pakistan, from Zulfikar Ali Bhutto to the current whoever is there, they have been Muslims? Why do you talk like this? Why do you think that we are unreasonable? You are my junior by age, and I'm sure I left medical school before you. Even though, if you were from the south, Sheikh Gumi, you no go pass, so you no go near where I did. So they just give you people platforms in the north, then you open your mouth, wow, and talk nonsense. Sheikh Gumi, you cannot go against a federal government policy of cooperation with the United States of America, and you are not the only Muslim that is around. Other Muslims who are in the cabinet went to America and agreed on this cooperation. Sheikh Gumi, the techniques of warfare has changed drastically. You want to tell me that this mass movement of terrorists with motorcycles with over hundreds of kilometers unchallenged, you like it? You must be an evil person to want to allow the death of Nigerians to continue. Sheikh Gumi, this is my taste, my take.
You are extremely irresponsible in your utterances over the years, and we take exception to what you think you are. You are not as prominent as you think. It's only this kind of government that we have that tolerate people like you. If not, if Nnamdi Kanu should be in prison in Sokoto, you should be his roommate. I wonder if he no go blow your mouth swell up. I dey vex with people like Sheikh Gumi, but I'm more angry with the system that allows people like Sheikh Gumi to talk anyhow, behave anyhow. We can't tolerate your going to visit terrorists. We can't tolerate your terrorists coming to that somebody killed an assistant commissioner of police, wore his uniform, came to negotiate. No. We can't tolerate that. A nation that tolerates that has already lost its sovereignty. Has already lost its sovereignty. It's like a thief that was arrested, saying that he was defamed by calling him a thief. We have lost the capacity to manage our resources. Let me ask you one question. You said sovereignty, resources. Even the resources from where I come from, the Niger Delta, how much of the oil does the federal government really get? People steal the oil. How much of the money from the resources do we really get? Your political cronies steal the money and leave peanuts. So what are you talking about? Which kind of sovereignty? Which kind of resources? Which kind of control of resources? No. Stop that. Gumi, stop that. We can't take that nonsense from you. They vex well. The America, ó kọlù gẹ́gẹ́ bí ìròyìn tó wá látọ̀dọ̀ wọn náà. Àwọn onísùnmọ̀mí ní Sokoto, àkàrà gbọ́ pé àdókò olóró tó wá rú lọ́fà. Ọ̀fà lẹ́lẹ́mbẹ̀. Àwọn ará Ọ̀fà tá ń gbóhùn wọn, wọ́n ní òsì bandit kankan bẹ̀. Títí di ìṣọ́ ọmọ Nàìjíríà ń retí kí ló fa àdókò olóró lọ́fà. A ṣe gbọ́ ibi àwọn bandit bá wà, àwọn apààyàn bá wà nílọrin. A ní problem kankan lórí yí pé ta ló pa Boko Haram, ta ló pa bandit, ta ló pa àwọn ikọ̀ agbébọn, ta ló pa àwọn sùmọ̀mí. Pípa wọ́n máa jẹ́ ẹ̀sán wọn náà nìkan pa wọ́n náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí mùsùlùmí ẹ̀kan lẹ́ka àrò òjì erékè níwà lónìí tó máa àwọn jẹ́ ń pa ìrí lóde ní. Ọmọ Nàìjíríà ọ̀dà kò sí rẹ́sì kankan láàrin ọmọ Nàìjíríà àtàwọn tí ń pààyàn. Wọ́n ò belong to mosque, bẹ́ẹ̀ ni wọ́n belong to church. Wọ́n ò sí trace wa mọ́sálásí wa àmọ́ wọ́n. Tí ẹnìkan bá ń rònú ọpọlọ rẹ̀ nǹkankan nípa àwọn ajínigbé, àwọn alákatakí tí tẹ́sán ń pààyàn káàkiri, ní táwọn rò ní pé ojú ìlọ́lọ́wọ́ ó mú wọn, ojú ìlọ́lọ́wọ́ ó pa wọn. Mo rò pé máa ń sọ pé ọmọ ìyá yín ni wọ́n tẹ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kẹ́nìkankan kọ́mọ̀wulẹ̀ dára rẹ̀ láàmú wọ́n bá ṣe yí pé àwọn tí ń pa àwọn èèyàn káàkiri tí ń jìyàn gbé yìí àtàtà ń fowókọ ẹ̀sìn dá wà láàlẹ̀ tí ń fowókọ ẹ̀sìn ń parọ́ jihadi tí ò jẹ́ mọ́ tíá ń jẹ́ ń ṣe tí ò jẹ́ mọ́ Al-Qur'ani àti àdìsí ànábì ọ̀jẹ́ mọ́ tánàbí ṣe. Ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nìyẹn. Wọ́n bá pa wọn rẹ pátápátá. Nǹkan tá à ń ṣàlàyé fún iná. Kì í ṣe ìbànújẹ́ tí a ìdùnnú wa ni. Irú ikú tó bá yọ pa wọn pátákó. Ẹni bá rí múnú owó mú ẹ tó tẹ́ ń fún ẹni ó ju àwọn tó rà. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn mọ́tì wo. Nǹkan tá à ń sọ fún iná nìyẹn. Ẹ̀ṣẹ̀ ń kẹ̀tì ẹni. Gbogbo ẹni bá mú ẹni ó júwe ọgbọ́dọ̀ júwe ní Nàìjíríà. Stand wa on the our support Nigeria government. Kò sí tọ́ka nípa ẹni tó yọnu sí. Nigeria government sọ jáde pé àwọn mọ̀ sí kíkọlù àwọn ọ̀daràn ọ̀dà ọmọ Nàìjíríà náà ti ń pariwo kí Nàìjíríà ó sì bẹ́ẹ̀ tipẹ́. Wọ́n gbọ́dọ̀ sí mùsùlùmí kan lókè ọ̀yà àbí nísàlẹ̀ bí tí ó wù kàn mí. Ẹ̀sìn mẹ́tò yìí pé wọ́n Amẹ́ríkà dá sí lẹ́wà ní kí ní ẹgbẹ́ wo àmì ọjọ́ ọ̀bà kú okú bọ́lá ìgbé àpàyàn ní ọ́ tí wọ́n náà rí kúrò náà ni. Kí ó kílẹ̀ dáadáa. Ọlọ́run bá wa pa gbogbo ẹni tí ń pààyàn. Ó fọwọ́kọ ẹ̀sẹ̀ pààyàn o àbó fọwọ́kọ bísínẹ́sì pààyàn bá ní pa wọ́n rẹ́ ó mùsùlùmí ó pera rẹ̀ ní o àbẹ̀lẹ́sìn mi ní pera rẹ̀ ọlọ́ba ní pa gbogbo wọn rẹ́ pátá fún ìjọba Nàìjíríà ní agbára àti capture wọn àti pa wọn àti mú wọn láàyè tí Nàìjíríà bá mú wọn láàyè tán fún alágbára kan gẹ̀ẹ́tì àwọn tó bá sponsor wọn orí nígbà ìlọsí sọ èyí ò lé Ọlọ́run ó sì síbẹ̀ àìsẹ̀ máa sọ yẹn ìṣìkejì ẹ má jà jójú ní máa wá wọn ọ̀daràn káàkiri o ẹni tí ọ̀daràn bẹ́ẹ̀ tó gbé sí wáàsí ti ẹ̀jẹ̀ jẹ́ Ọlọ́run wá fàlùbáríkà sí wáàsí ẹ̀ a gbọ́dọ̀ gbọ́ ó lẹ́wà ẹjọ́ ògbé mọ ẹni tí ó pa àyàn a gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ wá pẹ̀lú ọkọ̀ tí èso kọ̀ tiẹ̀ o ìka tó bá ṣẹ̀ ló bá ṣe kíni ní gbé kẹ́yìn kan mọ́tò yìí wípé
ẹni tó lówó okùn Nàìjíríà lọ́wọ́ ìṣe mùsùlùmí ẹ wá lẹ́mọ̀ lo chance wọn láti máa fún àwọn mùsùlùmí lọ́rùn bẹ́ẹ̀ bá rò bẹ́ẹ̀ lágbára ọba tí mùsùlùmí ń sìn ó lágbára ju alágbára tẹ́ fẹ́ gbẹ́kẹ̀lé lọ àtẹ̀yìn àtẹ̀gbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ àti gbogbo ayé yìí yóò dà sí ẹ̀sìn kábàámọ̀ àwọn afaramọ́ ká máa kọlu àwọn apààyàn àwọn gbogbo bẹ́ẹ̀ sí ní gbogbo àfáàdé ọba wa tọ́gbọ́n bẹ̀rẹ̀ pé ọlọ́jọ́ jẹ́ pé Nàìjíríà lè sàdúrà fún ọlọ́jọ́ Nàìjíríà sọ́sì láti wí ní bandit láti wí ní apààyàn láti wí ní Boko Haram láti wí ní Islamic State tí ń pààyàn ní o ẹni bá ti ń pààyàn ẹni bá ti ń ba orílẹ̀-èdè wájú ẹni bá ti ń jiyàn pé ẹni bá ti ń wà terrorism Ọlọ́run fà ní Nàìjíríà lọ. bàbá mọ́fítì ìlú mo kí yín o. èyí tó kàkà ní pé ìyá ẹ̀ka pọ̀ ní ìfọpọlọ wa ṣeré lórí kan mẹ́ta tí mo fẹ́ sọ bí ọ̀daràn kan bá lákàkàkà lórí pé ẹnìkan wà gbé nǹkan ìjábọ̀ rẹ̀ wá láti ọ̀nà tọ̀nà tọ̀nà wọ́n wà kún alọ́ńbì wọ́n yà á dé tọ̀ mọ́ àwọn tí ń jìyàn gbé lórí tọ́lẹ̀ organization ni wọ́n ìtúpa rẹ̀ mùsùlùmí àbí òpin rẹ̀ ní kankan bẹ́ẹ̀ yọ ọba wádìí wọn aráàlú náà lọ yẹ kójú ìbí wa kì í ṣe pé wọ́n kàn dé lẹ́ẹ̀kan náà wọ́n ti wà láráàlú wọ́n wà yàwó aráàlú náà ni wọ́n wà ju pé ibi ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n wà yìí tó ń bí àmọ́ kàyéfì ni pé àwọn tẹ́lẹ̀ ń pa yìí ààrẹ ẹ̀kọ́ sọ fún gbòòrò ẹ̀rẹ́ sọ fún dàmà dájọba ọmọ Nàìjíríà lónìí nílẹ̀ Haúsá àti ilẹ̀ káàró òjìrì àmà wọn ẹ̀yin náà lè kẹwàá mọ̀ wọn wọ́n jọ ní gbogbo ní ayé àtàsí mọ́ táwa nù ilé òṣèké ni táàdà mọ́ ó dé ní. Number 2 nígbà tó wá kọlù wọn náà àtò wọn á mọ̀ tó máa kọlù náà wọ́n nínú igbó lẹ́tí lọ kọlù wọn ibi táwọn èèyàn dé èyí tí bọ̀m̀bù rẹ̀ bọ́ sí àárín ìlú lọ́fà àwọn èèyàn sì ń pẹ́sà mú sí ìrún ó sì ń dún lórí àwọn èèyàn pé èyí tó bọ́ọ̀lẹ̀ lọ́fà yìí ṣe àwọn báńdíìtì náà ló sì wà ní ọ̀fà wọ́n bẹ ń kó ara ṣùgbọ́n lójú ibi tí ó wà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbòòrò ẹ lọ pa wọ́n lẹ́mbẹ̀ àbọ̀dù ọ̀fà afẹ́ mọ kí ló dé tọ́pọ̀ sẹ́pọ̀ọ́lẹ̀ ni níbi tí ṣe ń lọ àbáfà gàgà lọ́wọ́ náà ìlú àwọn mùsùlùmí ni bó ṣe tọ́sí bọ̀ọ́lẹ̀ lọ́fà ó lè pa mùsùlùmí tí ó pọ̀ ṣùgbọ́n àtòrí kí sẹ́mi náà tó sì kiri tí ó pa alẹ́ wádọ́fà wọ́n ti pé ń gbòòrò ní bọ́ọ̀bù tí wọ́n ń do ṣé mistake náà ti sọ àwọn àrò pé mistake lọ́gbọ́dọ̀ jẹ́ ìyẹn ní pọ́pọ̀ Nàìjíríà tó bá ti lè jẹ́ pé wọn ò mọ ẹni tẹ́ ń kọ́ lù kò lè yé wọn ò lè ní kọ́mẹ̀tì kàkà ju kọ́mẹ̀tì yìí náà lọ ibi ẹ bá rí ẹ bá ti kọlù wọn. Yes àwọn apààyàn wà north ni tẹ̀dá tó ń kọ́lá ìjọba tó ní Kwara àwọn àṣìmẹ́lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ north náà kò kí ṣe project tí ó ń lẹ̀ káàró òjìrì tí wọ́n bá wá wà lẹ̀ káàró òjìrì tẹ́ ẹ bá ti mọ bí ẹ wà ẹ pa wọ́n mọ́ ẹ wò ẹ má jẹ́ wọ́n rí ibi wọn sà ṣùgbọ́n kọ́mẹ̀tì yìí pé níṣẹ́ tábẹ́kà dé láwọn àwọn gbúrò pé tí wọ́n á débì náà ibi tí ó sì làwọn gbọ́gbọ́ wà bẹ́ẹ̀ àwọn àjọ àwọn olófin àbí àwọn agbófinró security wọ́n bá wa ṣiṣẹ́ tó ní agbára torí nature lẹ Yorùbá àwa ò ṣe ìjọba ń para ẹni mọ́ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí Christian wà bá wa ní mọ́ṣáláṣí Muslim ní òsì lọ́wọ́ bá wọn ṣọ́ọ̀ṣì àwọn kéékèèké tá a lè máa rí tọ́tẹ́rìbù ọ̀nà làwọn tó ń ṣògùn owó àwọn ọ̀dẹ̀ ní ìdí kẹ́ńgbó wọn láti ta àwọn ọlọ́pàá náà mú wọn SS mú wọn kódà àwọn civil defence wọn mú wọn kódà ordinary aráàlú náà ṣe kéde wọn rí wọn Ọlọ́run tún wọn láṣìírí àwọn tẹ́tẹ́rì ìdáwà máa nù àwọn tẹ́rìsì ọ̀dọ́ tí a nù ẹ̀dá kan náà ní yí sí irú ti náà tí ó Nigeria security ní south west Yorùbá yìí ó ti tó ṣòro tàwa tó ti yé a ní ìdí foreigner ìgbà tí Nigeria government wá ní kí foreigner dá sí ní jẹ́ ti dá sí àwa náà support Nigeria yẹn foreigner la support a support Nigeria tó òun lọ́mọ tí ń ṣẹlẹ̀ ìjọba lọ́mọ tí ń ṣẹlẹ̀ ìkàkà ní pé ibi tí ọkà bá balẹ̀ ẹ má ba ní yí sí ààyè ìbẹ̀rù ẹjá ṣe gbogbo ẹ̀ déédé èyí tó tẹ̀lé ẹgbọ́n dáadáa ojúṣe mi àti ẹni káwà vigilant ó ń kálukú wa ibi tá a bá ti rí àwọn ọ̀daràn hòtẹ́ẹ̀lì lẹ ti fura sí pé wọ́n wọ̀ ilé kan lẹ́yìn tí wọ́n ń lò ní gbó pápápá ẹ̀ka aláàbò tó bá súnmọ́ ibẹ̀ ẹ tètè rìpọ́ọ̀tù ẹ̀ torí àwọn tó pè lọ́daràn yìí ìrònú wọn kọjá báwa ará ìgboro bá ṣe rò ó ẹ má wàá dáhùn dáná ọtí nìkan ìfù gan níbí táwọn kan bá fẹ́ fi sùmàmí wọn fẹ́ lọ bí torí ìtọ́pọ̀ jù náà ti ń ṣe sùmàmí nínú ọ̀tí táwọn ìnáwó ṣe ọmọ Nàìjíríà o ìtọ́pọ̀ jù mo wí o tí wọ́n bá lu ọmọ Nàìjíríà wọ́n lù mọ́ra ní ọ̀pọ̀lọpọ̀ wọn kó wọn wọlé ni ibikíbi tí wọ́n bá ti ṣe alábàápàdé àwọn èèyàn tó ṣe é fura sí níjẹ̀dí information ẹ̀sọ́ fọlọ́pàá ẹ̀sọ́ fún SS ẹ̀sọ́ fún ẹnikẹ́ni tó bá lè jẹ́ kí sẹ́yìn ọ̀yá kó tó di pé wọ́n dàgbà gbogbo nǹkan torí gbàgbé ẹlẹ́sẹ̀ a máa ń sá lọ tẹ́ni tí ọ̀sẹ̀ ó forí kó àdánwò rẹ̀ everybody wa gbọ́dọ̀ wà fìdílà kálẹ̀ corporate with government wa
ìyẹn ò ní jẹ́ kálábòsí orí àbòsí ẹ̀ ṣe òde ọmọ tí mo ń sọ o ẹ gbọ́dọ̀ cooperate pẹ̀lú Nigeria security lórí abala yẹn èyí tó tẹ̀lé ọmọ ya àwa mùsùlùmí ẹ̀sìn wa ọkọ̀ yẹn jẹ́ ó lè mọ́ dìbẹ́ di ààrẹ níbi yẹn jẹ́ àbí ìmọ̀ gbógun tí yóò dìbẹ́ dàrẹ́ èyí lápò ní jihad kìí ṣe jihad ní tí àwọn òpó fẹ́ lé bẹ́ẹ̀ lẹ̀ ibi ká lọ́ máa kọlu aláìṣẹ̀ ẹni tí ò bá jà ká lọ́ máa bàjà ẹni tí ò sígun wá bá ká máa sígun lọ bá àwọn tí wọ́n wí bẹ́ẹ̀ wọ́n ní nǹkan nínú mi ní tí ó ní wọ́n ń sọ wọ́n lè pè ọjọ́ kan bẹ táwọn lè pa mùsùlùmí bẹ́ẹ̀ tí wọ́n ń wò pé sáà mùsùlùmí yìí ṣe lè máa wòran ká pa àwọn wọ́n wà tètè lẹ̀ ọ́ ibi àwọn yìí fẹ́ dánwò terrorist náà gbogbo terrorist wọn tí wọ́n lè wí níbi abá ti jù wọn lọ tọ́nà gbé alékè wọn ni wọ́n yà pọ̀ jù wọn lọ àbáwa náà ti ní tí bá lè ṣe kéde a lè ní àwa náà ti dàgbàsókè inú wa ń bí wọn wọn mọ́ kọjá lè kojú gbogbo terrorism lọ irú àwọn kan ní ti ń dùn wọn ò ní muslim ticket àwọn kan ní ti ń dùn wọn ò ní pé mùsùlùmí ó dára rẹ̀ padà sí sẹ̀ríà ọlọ́run sẹ̀ríà ò kì í ṣe terrorism ìgbésẹ̀ tó kọ̀ ọ́ òpònú adéwà nàìjíríà ní ṣé tiẹ̀ àmọ́ sẹ̀ríà tíá ni inú òfin nàìjíríà lẹ́nu tó wà yàkún nínú bọ́ọ̀lù ẹ̀bí ṣé tiẹ̀ láàrin oṣù tíá ó lè sọ pé níta fẹ́ ṣe lọ́dọ̀ wa ọkọ̀ ọwọ́ àmọ́ wa ṣe bá tó wá fún wa ọpọlọ owó gan lójókòó lópọlọ rẹ kí ni bẹ́ẹ̀ ti bẹ lórí ẹ̀gẹ́ tó o nílò àkáyè níbi kọ́ ọmọ ìtawà mọ́ ni sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gan ọlọ́run yóò gba Islam wa ọlọ́run ọ̀dà ẹjọ́ rẹ̀ láàkáyè ibi ẹlẹ́bí ní èrè ní sẹ́yìn tọ́básíkiri títí tí ó ti kiri o tí ó bí nílò àkáyè nínú mọ́jẹ̀mú ẹni tí ọlọ́run ọgbà ẹ̀sìn tí ń sè iná ní kílà àkáyè rẹ̀ ó ti kiri kọ́lá láàfíà tí àkáyè rẹ̀ bá ti yẹ tọ́jọ́ ti àlàáfíà nípa bá yọ máa ń ṣe Islam kan ti fi ilẹ̀ tọ́jọ́ kílà àkáyè rẹ̀ ti wọ́yẹ ọkọ̀ fọ́ọ̀mù mi kò ní í gba ẹ̀sẹ̀ níbi kan tí ó mọ̀ títí tí ó fi kiri o tí ó fi mọ̀ àìnílá àkáyè ìmọ̀ ni tí ó fi mọ̀ ẹ gbọ́dọ̀ fi bí tí ọba mọ̀ ẹ wà kọ́ ní gbọ́dọ̀ wá tó mọ̀ tó wá takò lẹ́nu wa ní ayọ̀ ìṣèyàn gidi bó alẹ́ tí ọmọ àkànpọ̀ ẹ̀sẹ̀ wa lọ́wọ́ fẹ́ máa parọ́ mọ́ ó ti kún ayé lónìí wọ́n fẹ́ yí òótọ́ tọ́lọ́ ń gbé kalẹ̀ wọ́n fẹ́ yí alùpùpù àti ìṣòro yìí wọ́n lù wá pé yorùbá ìdó náà yóò ti fi owó nọ́ọ̀rọ̀ lọ́ ìdí àfọwà yìí ọlọ́run wọn fẹ́ fi ẹnu fẹ́ ìmọ̀lẹ́ ọlọ́pàá ọlọ́run mo ti mọ̀ nọ̀rọ̀ yìí kò sí dáìlì sí ọlọ́run mọ̀ lẹ́ẹ̀mí gbogbo ojú tí bá fẹ́ kó dé yóò dìbẹ̀ kò sí ẹnì kankan tí ó dà lọ́nà ó sì ní eré pa bọ́ọ̀ rẹjú tó fẹ́ yóò máa jù sí i. ẹ̀yin wa àwọn àlàyé tá à ń ṣe bá a ṣe ní ìdí ẹ̀ làwọn náà ṣe ṣe bí gbòòrò wọn ṣe ní ìdí ẹ̀ lọ èyí tẹ́ ẹ bá wá gbọ́ ẹran ẹni tí wọ́n ti sọnù látara ọ̀rọ̀ tí wọ́n fọ́ káàkiri ẹran lọ́wọ́ ẹ̀yin náà ẹ má kúrú ibi bá ti parọ́ mẹ́sàn ẹnu tó bá ń mọ̀ ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ ẹ má dáa lé wọ́n máa plan láti bà wá mùsùlùmí lórúkọ jẹ́ ni pẹ̀lú sí ẹ̀rẹ́sẹ̀ ń lè dúpẹ́ tó máa sọ̀rọ̀ ẹ̀yìn náà sọ̀rọ̀ òpònú kan ó mọ̀ ẹ̀ láàfà ó wọ́n kọ́mẹ̀tì lórí jáwúlà tá a ṣe kí mọ́ tọ́kẹ̀ ìwọ́n tọ́pọ̀ lọ́wọ́ rẹ tí ọjọ́ ọmọ yàtọ̀ láàrin náà ní mùsùlùmí àti ẹ̀jẹ̀ mùsùlùmí ṣé ìwé ẹ lọ́wọ́ àdáwà ń ṣe é mọ̀ ọ wá ní ìdé èèyàn gbọ́dọ̀ dánwò Saudi Arabia èèyàn gbọ́dọ̀ dánwò Saudi Arabia ọlọ́run máa ń kẹ́ ẹrú ọlọ́run kan ó ní mélòó Saudi ọlá ti mẹ́rin Saudi ní kàábà ti bẹ́ẹ̀ àtẹ̀sẹ̀ ti bẹ́ẹ̀ kí lọ́kàn Saudi Arabia níbi wípé èèyàn gbọ́dọ̀ rèéṣì fúláàjì orílẹ̀-èdè mẹ́rin Saudi kí lọ́kàn sẹ́nà sí bẹ́tẹ̀lẹ̀ ìlú ayé tí n ti ń lọ ìtọ́kọ́kọ́ kan number 1 ó ní Amẹ́ríkà gbọ́gbọ́ ẹ̀ tí wọ́n bá ti wọ́n ṣẹ̀ lórí CNN BBC Al Jazeera wọ́n rèéṣì fúláàjì Palestine bẹ́ẹ̀ òkùnrin aláìlera àtayọ̀ wa kọrí sí ìlú tó yẹ pé ọ̀kan tí àwọn ẹ̀sìn mẹ́tì lọ́dọ̀ ìlú yìí ni wọ́n bá ní ìbìjọ ọmọ Palestine àṣà wọn ò sì jẹ́ mọ́wọ́de nílùú tiẹ̀ àmọ́ bí tí ìlú tiẹ̀ tí wọ́n ti rí ìkàkà tó burú bí wọ́lẹ̀ ipò kálukú fi ẹ̀hónú ẹ̀ hàn ni ó sì lẹ́tọ̀ àti fi ẹ̀hónú ẹ̀ hàn ìlú tiẹ̀ tí máa gbà àgbàlú ọ̀gbà àlù láyé wọ́n rèé sí flag dawid bẹ́ẹ̀ àwọn àdìbò wọn ṣe lè máa rèé sẹ̀ Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ lọ́rọ̀ òkú tó afaramọ́ kéèyàn máa rèé sẹ̀ nítorí pé yóò mú tùmọ̀ mí wá gẹ́gẹ́ bí àjọ ilé ètò ààbò wá ṣe wú ìwé tó sì nàdẹ́kọ̀ọ́ ẹ̀rọ àti ń bínú nìsín tí Nàìjíríà sì ti wẹ́pọ̀ mọ́ bóyá ẹ̀kọ́ lu ọ̀daràn ṣùgbọ́n ọ̀daràn tẹ́ bá fẹ́ kọlu ẹja mọ́ Nàìjíríà gbọ́n wọ́n náà fẹ́ kọlu ọ̀daràn Nàìjíríà gbọ́n ọ̀daràn tẹ́ bá kọlu àwọn aláṣà nílùú ẹja àgbọ̀ wà ń bẹ̀ àwọn ìṣẹ́kọ́ lọ́dà lọ́wọ́ ní ìsìn wọn ń kọlu ìṣẹ̀ Nàìjíríà gbọ́n yóò tún dòkòtò bí a kọlu ilé ìṣẹ̀ ṣé ẹ ti kọlu àwọn tá a wí ìbí torí táwọn ẹ̀ṣọ́ ti ní pé tẹ́ bá ti kọlu ọlọ́bẹ̀rẹ̀ ọdún kan lẹ́lò ní oṣù lẹ́lò ní ọjọ́ kan ní abẹ́ẹ̀kẹ́ náà tọ́ra parí náà ní níta fẹ́ lẹ́yìn ni pé ẹ̀yin lẹ́lẹ́mọ̀ wọn àtúgbọ̀dọ̀ gbọ́ wọ́n tó mọ̀ wọn torí bẹ́ẹ̀ sọ pé mass destruction weapon wà ní Iraq ní owó ẹ bá sàdáàmù ẹ̀ tó kú bẹ́ẹ̀ àtùgbà táwọn máa lùlù sí ìwọ́n ní pé ṣé ẹ̀ wà ní máa lọ nígbà ní mẹ́lù fún ayélujára tó kéde pé kò sí mẹ́mọ̀ ní Afghanistan tó rèé nítorí Usama bin Laden ẹ̀ ti sọ gbogbo ilé rẹ̀ lẹ́yìn ogún ọdún fún ayélujára tó ti sáré pé ẹ̀ ń lọ
owó gbàgbà ilẹ̀ kó lẹ̀ òsì ní tẹ́ ọwọ́ tá sì ṣe ọwọ́ ẹ̀rẹ̀ sì ṣe káàkiri ni ìwé àṣìṣe tẹ́ dánwò tẹ́ sọ lù láti di òfò lẹ́yìn ìgbà tí kìkì fẹ́ máa gbérí bọ́n ṣe lọ bá Libya jẹ́ bọ́n ṣe lọ bá gbarisa ìdáwọ́ ọ̀fẹ́ wẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ lọ́ba pa bandit ẹ̀rọ pa bandit ẹjọ́ lé wọn ná ẹ̀mẹ́jọ wọlé ìlú wọ́sà wọ́sà jẹ́ bandit. alábòyún kan wọ́n bù sí èsì bá àfáà kan wọ́n pa àwọn àtàwọn tẹ́lẹ̀ mọ́sálásí pásọ̀ wọ́n kọ́ bu church wọn àfẹ́rẹ́ o ìyẹn ní ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a láàfẹ́ o ẹ má fẹ́ lójú sí o that is reality. mọ́dàmù tó bá ti jẹ́ pé àgbo okú olówó tá à ń gbọ́ ọ̀nà rẹ̀ bá àwọn apààyàn ajínigbé ẹ̀dàkùn tàbí bẹ́ẹ̀ tí yà sọ́sọ́ pé ọ̀sẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹgbẹ́ ìsìlẹ̀ bí ẹ̀ta ara máa lọ ó bá gbúrò nílé rẹ̀ ẹgbẹ́jọ ọ̀gá lówó tọ́pọ̀ ọmọ ìbá àmà sanwó ìdílé ojúmọ́ tẹ́lẹ̀ fún àbí nàìjíríà ló lọ́tẹ́lẹ̀ o ọmọ inú ìlú nàìjíríà kankan kò ègéèsì ìjọba rẹ̀ lórí wípé ó gbé gbèsè tọ̀ nọ́mà ègéèsì apààyàn ẹ̀ lórí ọmọ nàìjíríà kankan ó sú àwọn náà tá a bá dá wọn mọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì wọn slow àwọn ọmọ inú ìlú ìgbó ti gbogbo lọ́ba wọn bẹ́ẹ̀ dẹ́pọ̀ ẹ má lè gbéra ẹ̀ kẹ́kẹ́ bẹ́tẹ̀ pé inú rẹ̀ wà ní dùn pé wọ́n bá bu bandit kí ni ti àgbẹ̀ bandit kẹta ní bandit ò dùn pé olóògùn kú apààyàn jíyàn gbé jẹ gbogbo ẹni bá ti ń pààyàn bàbá ní ọgbà owó láàrin ọwọ́ pàgbé yẹn káàkiri oníṣẹ̀rí àwọn olóòkè lọ́fẹ̀ ìjọ ògbà ní sẹ̀rí àwọn bẹ̀rẹ̀ sẹ̀rí àtàrà nọ́ọ̀tì tó kéde ṣọ́pààyàn democracy ló dúpẹ́ wọlé wọ́n dẹ̀ ń lò nílùú wọn ọ̀dẹ̀ pọ̀tẹ̀jọ́lẹ̀ bẹ́ẹ̀ dẹ́kọ̀ bẹ́ẹ̀ wọ́n ẹ̀rọ tẹ́lẹ̀ báwọn ẹ̀rọ sẹ̀rí àyè tẹ́lẹ̀ ọ̀pààyàn ẹ̀dùn mọ́sálásí ni wọ́n ti di bọ́ọ̀bù ara wọ́n pààyàn márùn wọ́n rán 35 lọ sọ́sítò wọ́n lọ mọ́sálásí lásìkò wọn nígbà tẹ́yìn tó wá dé ní sẹ́tẹ́ gbówó fún àpéfẹ́ ẹ̀dẹ̀ta tàbí àkóhùn tàbí àfà àwọn ká máa síkì dáhùn àmà bádùn àbí tàbí òsíkì Nàìjíríà tàbí onídìí owó ebe owó orílẹ̀-èdè tàwa owó sẹ̀ríà owó Islamic country owó sùkúùkù tó fi ń da títì àti kírísítẹ̀nì àti muslim ní tọ́jú ọ̀nà owó tẹ̀yìn náà fẹ́ kó lẹ̀ ẹjẹ́ àjọ pé ni bẹ́ẹ̀ ní sàbòsì United Nations ó ti kéde pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní mọ́sálásí Maiduguri àwọn èdè ìṣẹ̀ that is normal ẹ̀yin náà kéde lọ́dọ̀ ẹgbẹ́ èdè ìṣẹ̀ ṣé aláṣọ́ọ̀sì nìkan fẹ́ dúró sí lẹ́yìn ní àbáwá mùsùlùmí gangan tó fún àwọn gangan the nature and the most prominent victim of terrorism gbogbo tẹ́ ń wí nípa ti church kéré àwa náà fara mọ́ ṣùgbọ́n tí a ti pọ̀ ju èèyàn ń kí wọn mọ́sálásí ẹ sì bọ̀ sáàrin wọn ẹ sì túbọ̀ bù rẹ̀ ṣe ìbínú tí a náà ó dùn ní ní máa pa gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀yin tẹ́ nílà àkáyè ni mo bá sọ̀rọ̀ níbi tẹ́ bá jẹ́ wà mùsùlùmí ẹ fẹ́nu kò especially ilẹ̀ Yorùbá ní tẹ́ fi ìfẹ́nu kò tẹ́ fi ṣe ìdúdílẹ̀ tẹ́nu yín bá ti pọ̀ tẹ́ sọ̀rọ̀ kan àbẹ́ fi ọ̀rọ̀ sẹ́nìkan lẹ́nu wọ́n ní mọ́ tẹ́ sọ̀rọ̀ níbi tá a sì wà lónìí ọ̀rọ̀ ní ó burú jù bẹ́ẹ̀ tẹ́ kò sí àkẹ́tọ́ lágbú ní bí ká máa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ fi bàṣẹ ajẹ́ báyìí náà lè sọ̀rọ̀ padà pé rárá bí ìjẹ́ mọ́mù lómù yóò gbọ́dọ̀ máa mú òdìdí bá wá òmùlọ́mù mú ẹ̀rẹ́ súnlẹ̀ ilé ní ìdílé sínú láì jẹ́ bẹ́ẹ̀ irú ẹ ti ń ṣe wá àṣìṣe ẹ̀jẹ̀ jẹ́jẹ́ nílé yípa ìmọ̀ye ẹ ti ṣe mùsùlùmí gba Islam wọ́n dá lákẹ́ kọ́lọ̀ mùsùlùmí tó ti sẹ́kù lọ́wọ́ bá padà mọ́ àwọn olùtàṣe wọn àfikẹ́nu yóò kó kẹ fẹ́ràn ara yín kẹ bá ara ṣe àwa ẹ̀rù gbọ́dọ̀ ọba àwa wọ̀ ẹni bá ṣe nǹkan bí lẹ́rù máa ń bà ṣẹ́yìn bàtà ṣe nǹkan bí ẹni tó bá wò gbóòmù ni owó òkú wa bẹ́wò Nàìjíríà lájọ wa ọmọ pa lọ́dọ̀ sọmọ tinú ilé rẹ ibùdókòtò ọba yọ wa lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ inú ilé yóò gbóná mọ́ kílódé ọ̀fẹ́ ṣàbùsì sáwọn tí ọ̀yẹ́ kéèyàn ṣàbùsì sí dáadáa làwọn bá bá àgbẹ̀rẹ̀ àlàáfíà aláṣẹ kẹ́nẹ̀ làǹtà àtà ẹ̀sìn gbọ́ àlejò bẹ́ẹ̀ kan halẹ̀ ká má sọ òdodo tá a bá sọ tá a bá sọ a máa sọ òdodo tí a ọba tó sì ní òdodo tá à ń sọ nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú wa ọlọ́wà pẹ̀lú wa. gbogbo lé pálọ̀ lọ́dọ̀ bọ̀dá Razak ni mo wà yìí so there is a missile drum tó ṣẹlẹ̀ ní Offa so quite unfortunately about 3 houses síwájú ní kìnìún yẹn ti drop so ó dẹ̀ bomb gbogbo àdúgbò but ó affect pálọ̀ lọ́dọ̀ bọ̀dá Razak níbí báyìí láìláìlọ́lá àwọn tá ń gbélé ní so ó affect pálọ̀ lọ́dọ̀ bọ̀dá Razak and then the room ọ̀dọ̀ wọn náà kìnìún yẹn ṣe ń ràn up to this hour tí mò ń sọ̀rọ̀ yìí so ó ti ó ti bà rúùmù yìí jẹ́. I just hear Boa, my ear, the thing hit me like that. Where the thing hit you For neck, na be this. We dey for Offa, Kwara State, Nigeria. I go tie link between wetin happen for Offa and the announcement wey President Donald Trump make say he don order missile strike to take trouble bad people wey be terrorists for the northwest part of Nigeria. But while that announcement and the attack dey go on for
northwest Nigeria, precisely for somewhere for Sokoto. People for Offa here around 9 to 10 p.m. Some say around 11. They say they hear one big sound boom from this house here where we did. The thing blast. He passed inside this house. They no fit tell us wetin he do. From here, he pass, break this wall, follow like this, continue the waka. All of this other side, he break the wall for here too. One young man where they inside with him mama, he tell us accounts of wetin happened and how terrified in day of the incident wey happen here for Offa, Kwara State, Nigeria. Yesterday night, I dey inside room. I told my mom say I want to go and buy card. My mom told me say okay, man no take. I told her say okay, I'm here. As I dey come, I just hear go. As I hear go, the thing just hit my neck. I faint. My phone go, my power bank go. I don't see anything again. As I go shout my mom, I see say the house don't fall. And I enter the house. As I enter the house, now I go carry my mom come outside. People for Offa, they still they gather around. They talk about this incident where happened last night. Nobody fit talk precisely where the thing where can't hit them for their house, where it from come. Police and soldier people, they don't come also. They say they don't carry the thing where be the remnants of that thing where jam the buildings, break wall here, go land for Solid World Hotel. They don't carry and go for further investigation. Agede